ẹ̀yin èèyàn mi. Hey! Àwa Nigerians in diaspora. Èmi ò mọ̀ pé iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa báyìí. A ti ṣiṣẹ́ gan-an. A ti ṣiṣẹ́ gan-an. Nǹkan tó bá ẹ ti mọ̀ wípé kòkòrò ajẹnipa jẹnirun ni àwọn Nigeria leaders wa. Bó nǹkan tó bá wá mú wọn tí wọ́n fi ẹnu ara wọn sọ síta wípé ipa tí àwa Nigerians in diaspora tí à ń kó nípa economy Nigeria òun ló lọ lọ́kàn yẹn. Ìwọ náà àti rí pómi ti mọ̀. Ṣó ti rí wípé ìwọ àtèmi ò mọ iye ara wa. Àṣà wa ni. Àṣẹ àwa ni. Ó yá jẹ́ sáré gbé débẹ̀. Diaspora remittance exceeds over $90 billion in 5 years. Dabiri Erewa. Chairman of the Nigerians in Diaspora Commission, NIDCOM. Ó yàtọ̀ sí NIDO. Ó dà pé NIDO yẹn ló wà London NIDCOM. Mo jẹ́ ìkan lára àwọn NIDO. Honorable Abike Dabiri Erewa on Thursday disclosed that diaspora remittance over the past 5 years exceeded $90 billion. For the past 5 years, till 5 years, over 5 years, wọ́n ní owó tí àwa tí a jọmọ Nigerians tá wà ní diaspora tí à ń remit sílé, ó send 5,000 síyàn, 1,000 naira, 5,000, 10,000, ó ṣe gbá, ó ṣàwo. Wọ́n ní owó yẹn oju is more than $90 billion. $90 billion. $90 billion. Honorable Dabiri Erewa, who gave the hint in Abuja during the 2024 budget performance and 2025 budget defense, also revealed that Nigerians living abroad spent about 60 billion naira during their visit to the country in December 2024. Ṣó ti gbọ́. Ní last year Christmas lásán. Wọ́n ti gbà wá jẹ. Ẹjọ́ ṣọ́ọ̀gùn lẹ fi ń gbà lọ́wọ́ wa nítorí ibi tá bá dé kò yé mi mọ́ àbóyé ẹ̀yin náà. Ní December lásán Christmas tá ìṣe yìí kò tí poṣù kan. Ṣó gbọ́ iye tán lánàá. Nigerians in diaspora spent how much? 60 billion naira. December lásán. While describing the expenditure as a testament to the diaspora growing impact on the Nigeria economy, the NIDCOM boss applauded the contribution of diaspora Nigerians and growing interest in investing and engaging in nation building. Àtọ́ka, àwa là ń build Nigeria. Nigerians in diaspora ní ò tí jẹ́ kí Nigeria kó ti pín, kó ti fọ́, kó ti fàyà. Àwa la gbámú báyìí. Economically, we are the one. Tẹ́ bá wo ariwo náà nípa insecurity, àwọn wo ló pariwo yẹn tí ayé gbọ́ tí ọ̀run fi mọ̀, àwa tá wà in diaspora. Torí ní Nigeria bẹ̀ wọ́n ti kẹ́kẹ́ ti parí rẹ̀ máa tí ọ̀rọ̀ wọn lẹ́nu. Kò tẹ̀ wá ṣèjọba bàbá Tinubu dictatorship ni kò ṣe democracy. Sọ̀rọ̀ kó gbé ẹni. Ṣé báwa la gbé placard tá ń ya gbogbo picture oríṣiríṣi bí àwọn northerner bọ́n ṣe pa àwọn southerner tí àwọn leaders Nigeria tó dẹ̀ fọwọ́ lẹ́ran tó dẹ̀ pọ̀mọ́ lábẹ́ wọn tó ń rọ̀rọ̀ sọ. Ìgbà tá pariwo wọn tí gbogbo àgbáyé rí. Kí lẹ rò pé ó ṣẹlẹ̀? Ẹ tún rí placard ń ta mọ́. Kí wọ́n ya gbogbo picture bọ́n ṣe ń gé orí àwọn èèyàn bọ́n ṣe ń pa àwọn èèyàn ní àwọn. Ẹ tún rí wọn ò bí anybody rè. Tinubu ti ó kó gbogbo ẹ̀. Anybody tó bá try ẹ̀ wọ́n á gbé tí ẹ bá àgàgà kó lọ ní radio station wọ́n ti pa. Wọ́n sì ilé ni. Kò lè mọ ipa tí àwa Nigerians in diaspora tí à ń kó ni o. She noted that over the last 5 years, the commission has made significant strides by thinking outside the box and prioritizing the diaspora population. Honorable Dabiri Erewa said, we have reached a stage where in the last 5 years, we have shown that the diaspora is a powerful force. It's a powerful force, resources, and we cannot ignore them. And they are the #1 ambassador of our country. Dẹ́rẹ́ ti gbọ́rọ̀ jù kò sí nǹkan tó lè sọ. Ṣó ti rí báyìí? Màá tútù kà.
And you know, they are the #1 ambassadors of our country. Tó bá mọ̀ tẹ́lẹ̀ tó wà nílùú òyìnbó, tó ń dá sí nǹkan tí ò bá dá ní Nàìjíríà pé kíní yóò dá, ó yẹ kó dá. Ẹ̀yin leader, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ ṣe gbé báyìí, ẹ jẹ́ ká ṣàwo báyìí. Ó jẹ́ ìkan lára àwọn greatest ambassador of that country. Ó ní Àbíkẹ́ Eréwà Dábírí, ó ní wọ́n sọ bí. And you know, they are the #1 ambassadors of our country. They will help us change the narrative of our country. And in fact, all over the world, everybody now want to have a Nigerian as a friend. Wọ́n jẹ́ kó yé wa, Honorable Àbíkẹ́ Dábírí jẹ́ kó yé wa àti èmi wípé iṣẹ́ ọwọ́ wa ni o. Ṣé báwa náà là ń gbé labroad ń bì tí wọ́n fi rí gbogbo àwọn techniques wa tán rí intelligence wa and everything, most especially Yorùbás. Tí wọ́n fi náwó gọ́ wa níbí oníkálukú country wọ́n mú wa wọ́n àdí wa mọ́ cabinet wọn, politics, economy, gbogbo ẹ̀ wọ́n mọ̀ wípé we have ear. Ṣé bó ń gbọ́ nísìn? Ó yá ìwọ tó wà ní diaspora tó mọ ìyá rẹ̀ láti yọdún yìí, ó yá ṣe báyìí fúnra bí mo ṣe ń ṣe fúnra mi. Mo fẹ́ kó yínra ẹni pé ó kú iṣẹ́, well done, ó kú iṣẹ́. Torí tó bá jẹ́ wípé Nigeria leaders, both the past and the present, àti idiot tó ń bọ̀ ìfíṣọ̀, tí orí wọn bá pé ni, kò yẹ ọmọ ayọ̀ tí ń jojú ló yẹ kán fi àwọn ọmọ Nigerians in diaspora kán fi wá ṣe. Iyebíye ló yẹ kí àwa Nigerians in diaspora ká jẹ́ ní ọwọ́ Nigeria government tó já sí wípé any little problem tá bá ní kán má máa dúró dè wá ká pariwo jù. Tá bá sọ wípé nǹkan báyìí oní country bí tó ní kálukú wá reside tó fi ìyà jẹ bẹ́ẹ̀ àbí ẹ̀tọ́ kan báyìí tó fi dùn wá bí pé kíní kan tá pariwo síta, ṣe ló yẹ kí Nigeria government kán sá eré tètè báyìí kán tètè máa rescue wa, because àwa là ń jẹ́ kí Nigeria ṣe máa dún, àwa là ń gbé ògo Nigeria ga. Look at Kemi Badenoch, look at Anthony Joshua, look at many of them tó mọ̀. Ó yá máa bá mi kọ síbi comment section. Country wo ló wà nínú ayé tó rò wípé ó wà láyé tí kò sí ọmọ Nigeria ńbẹ̀? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti Africa àbí ká yọ Africa kúrò. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti Africa. Ṣé gbogbo Africa country ló ná náírà ni? Ní Kútọ́nù ní ìtòsí Nàìjíríà ńbẹ̀ yẹn, ṣé náírà ná ni? As a matter of fact, náírà ti bàjẹ́ ní Kútọ́nù. Owó Kútọ́nù báyìí ni náírà ilẹ̀ẹ́lẹ̀ ló wà. Tó já sí wípé tó bá lọ bẹ̀ tó ṣe business àbí one thing or the other tó mú owó láti Kútọ́nù tó sẹ́ndẹ̀ tó ṣe ń jẹ̀ sí náírà bó sẹ́ndẹ̀ sílé, ó ti ń contribute economically síbẹ̀. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti Kútọ́nù. Ó yá ìwọ náà wá máa kà, jẹ́ kémi kà díẹ̀. Kútọ́nù, Ghana, Senegal, àwọn ibi tí mo mọ̀ tí Nigeria sì máa ń lọ dáadáa tán ti máa ń ṣe business tán dẹ̀ máa ń remit tó máa ń wọ Nigeria, Côte d'Ivoire, àwọn wo nìwọ náà túmọ̀ láfíríkà. Ó yá máa sọ, ó yá jẹ́ ká sáré dé diaspora. Germany, àbí ẹ má jà kọ country, ṣé ká má kọ country ni? Tàbá ní ká kọ country, ṣé comment yẹn á pọ̀jù? Ó lè pọ̀jù, ẹ jẹ́ ká ṣàlàyé yẹn fún wọn. Wọ́n wà ní under video yìí, wọ́n á gbọ́ kán lè mọ̀ pé ìwà àtẹ̀mí mọ̀ nǹkan tá à ń ṣe. Germany, Holland, Belgium, gbogbo Schengen country, gbogbo European country, Asia country, India ńkọ́, America, US, Canada, Russia, kó máa lọ bẹ́ẹ̀. Ó yá máa bá mi dárúkọ. Kò sí country tó wà láyé tí kò sí ọmọ Nigeria ńbẹ̀. We can dey travel. Tó bá dẹ̀ wá wo gbogbo traveling tá à ń travel yẹn, àwa ọmọ Yorùbá àti ọmọ Yíbò àwa ni. Àbí mo parọ́? Wà ní irọ́ ni. Kò sí wàhálà. Mo fẹ́ fi fídíò yẹn hàn. The prediction some years ago that Nigeria would become a failed state has actually come to pass. Some of the indices of a failed state are when non-state actors possess equal or stronger or more potent power than a legitimately constituted government. Power of violence, instruments of coercion and violence, as we are saying now. And let us not always be saying Nigeria is indivisible, it is indissoluble. It's not a textbook definition. Indissolubility and indivisibility can only be brought about when you nurture unity, mutual respect, egalitarianism. It is already divided because every geopolitical zone is already going according to its own details. There is no cohesion. There is no leadership. Can't you see that Nigeria is hemorrhaging? Can't you see that we are bleeding? Can't you see that we are on a journey to no destination? Can't you see that the president should wake up from
is self-imposed cocoon and hibernation and seize the reins of power and save Nigeria from what remains of ourselves, self-implosion, self-immolation. Can't you see that we are tottering, we are wobbly, we are groggy? Can't you see that we are falling apart? Can't you see that we needed, as yesterday, to do something urgent to save Nigeria from the precipice, from breaking up into smithereens? Can't you see that the house is collapsing, that the edifice is collapsing? Can't everybody see it? Even if you are blind, can't you feel it? Even if you are blind and you can't feel it, are you numb? Ẹ bá wa bá bàbá Bọ́lá Ahmed sọ̀rọ̀. Gbogbo nǹkan tẹ́ ń ṣe tẹ́ kàn kulẹ̀ lọ́kulẹ̀ bọ̀. Ṣé ẹ rí K1 the ultimate tẹ́ lọ pé ó ti jẹ́ ká mọ̀ wípé kò síṣẹ́ kankan tó ka yín lọ́wọ́ kù. Ẹ kàn fi wá pa ni. Orí tébù yẹn ó empty sà. Lẹ́yìn kẹ́ travel kẹ́ lọ kẹ́ máa lọ kẹ́ máa bọ̀ kẹ́ máa lọ kẹ́ máa bọ̀. Orí tébù yẹn empty. Ọ̀dájú abiyamọ ni yín Bọ́lá Ahmed Tinubu. Yes, ọ̀dájú abiyamọ ni yín, ẹ ti burú jù. Eye service yín ti pọ̀ jù. Ìmọ̀tara ẹni nìkan yín ti pọ̀ jù. Lójú ti yín bẹ́ẹ̀ ni kí gbogbo ilé ayé kó jẹ́ ti yín. Ẹ sún jàre. Ẹ jẹ́ a gbọ́. Now, only so let's seize the moment. We can take over the world, and we will. President Bola Tinubu has brought in reform that lọ́jàre reform rádaràda wò náà gbé wá tọkàn rojú òfò kiri ilẹ̀. Ẹjọ́ la mọ̀ wọ́n sí. Next month lẹ́ máa pé 2 years. Ààrẹ jẹ́ àròmìnira àrí nǹkan kan. Àfi kẹ́ máa parọ́ kiri. Àfi káwọn boys yín kàn máa parọ́ online. Ẹ ti fẹ́ ṣe lé, ẹ fẹ́ ṣe tọ̀hún, ẹ fẹ́ ṣe kinní kan. Àrí nǹkan kan. Ẹ sún. We have 70 million of them. Ṣó ń gbọ́ iye wa Nigerians. Wọ́n lè ka iye wa tá wà ní diaspora ṣùgbọ́n ẹ bá wa sọ fún wọn kí ni census wọn ní Nigeria, kí ni population wọn. Shameless set of people. We have 70 million of them, and how much did this generate for the growth of the economy? Remittance alone in the last 5 years have been over 90 billion. Remittance ni o àjẹkù. Àbí àní ẹjẹ́ àtúráyẹ má jà fowó ránṣẹ́ sí Nàìjíríà for 1 month. Kójú gbogbo wọn bó. Kán lè fún ìwà àtẹ̀mí ní respect ni. Kò dìgbà tá bá kú ká tó mọ ìyá ara wa, àyàn mi mo rọ́wọ́ ẹ̀lú dẹ́dẹ́dẹ́dẹ́. Now we hold Nigeria. The Nigerians in diaspora, now we grab Nigeria wa là ń jẹ́ kó ṣe máa mí. Àwọn ilé Nigerians leader ti gẹrun. Wọ́n ti gẹrun. Ṣé ń gbọ́? Wọ́n ní we have 70 millions of them. The same Nigeria back home tí wọ́n mọ population wọn ṣùgbọ́n wọ́n yé wata wà lábúrò. Ṣé you see their life? So no one sọ bí pé ẹgbẹ́ tútù kà fún wa. We have 70 million of them, and how much did this generate for the growth of the economy? Remittance àjẹkù lásán alone. Èyí tó gbọ̀n dànù tí ò wà rẹ̀ tí ò nítumọ̀ mọ́ta kan jẹ́ dànù tó oúnjẹ tó waste dànù. Wípé alone in the last 5 years have been over 90 billion. Over. This December, of course, you know, it is not less than 60 billion naira in which that they spent coming to Nigeria. It could grow, but it is just scratching the surface. Honorable Dabirerewa observed that the large influx of diaspora Nigerians in December 2024 was the result of years of consistent interaction and engagement with the community. Wá bèrè lọ́wọ́ Nigeria government. Bá mi bèrè lọ́wọ́ Abike, Honorable Abike Dabirerewa wípé kí ni àǹfààní o tí àwa Nigerians in diaspora yẹn tá ti wá jẹ lọ́wọ́ wọn. Àwọn ọ̀nà tí mo mọ̀ tí ìwà tèmi fi contribute graciously sí Nigeria economy tá fi gbé dúró báyìí. Táwọn leader sọ wípé ó ní láti yẹ̀, ó ní láti ṣubú, táwa gbé mú báyìí. Ìwọ ò mọ̀ o. Ìwà èmi mọ̀, ṣùgbọ́n ìwọ lè má mọ̀. Economy support wa, remittance wa, everything wa, òun ló gbé Nigeria tó ṣiṣẹ́ dúró tó ṣe báyìí. Tẹ́ bá fi wo ti Nigeria back home, wallahi Nigeria is a dead, is a goner. Torí àárá nǹkan bí àkólọ́lé àlọ́ta. Àtúnra nǹkan nínú Nigeria bẹ́ẹ̀ àtúnkò wá síbí àwátà. Bẹ́ẹ̀ là ń fowó ránṣẹ́ bá ti ń lọ tá ń bọ̀. Everything. Gbogbo ẹ̀ la fi contribute sí inú Nigeria.
ìjọ wáyé kí irú àwa yẹn tá wà diaspora kójú wa máa bó. ìjọ wáyé ká rí leaders kankan tó bá wà ní àsìkò ẹ̀ kó wá sábúrọ̀dù kó máa sọ wípé ọ̀nà tóun lè bá wa wá wọn ò tún nàìjíríà ṣe. The only thing tó máa ń jáde lẹ́nu wọn is everybody ó yẹ come back home. ẹ ti ẹ̀ wá gan ẹ ti rán mi létí bàbá Tinubu láyé ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. ẹ bá mi wọ́n gbogbo àwọn boys yín nínú kábínẹ̀tì yín láyé wọn kó má tó ever sọ bẹ́ẹ̀ mọ́ wípé kí nàìjíríà sì diaspora they should come back home. They should come back home and kọ́ wá tún nàìjíríà ṣe. ẹjọ́ ẹ̀yin tẹ́ wà nàìjíríà kí ni iṣẹ́ ti yín? mo bí yín ní Nigerians back home, what is your own contribution towards Nigeria grow? Kí ni iṣẹ́ yín? Kí ni contribution yín? Because àwọn gan ti confirm, ìjọba Tinubu àtàwọn cabinet ti confirm wípé àwa tá wà diaspora àwa là ń gbé Nàìjíríà. ẹ̀yin tẹ́ wá wà lé kí ni iṣẹ́ yín tó ṣe jẹ́ wípé àwa tá wà diaspora àwa là ń jẹ́ kí Nàìjíríà ṣe wà bó ṣe wà. Torí ìtẹ́ ìṣe ń jẹ́ èèyàn tẹ́ ń jẹ́. Àwọn yẹn lẹ tún sọ wípé ká kúrò níbi tá wà ká máa bọ̀ nlé. Ẹjọ́ kí ni contribution ẹ̀yin tẹ́ wá wà lé gan kí lẹ fẹ́ contribute sí Nàìjíríà? Tá bá sọ fún yín tá mú ẹ̀dí àwa ó yẹ ẹgbà bí ẹni rọ tá bá ní ẹ ṣe bí ẹni no tá bá ní ẹ mú òfù lọ síwájú ẹni kó wá lead yín ó dáná ẹ reverse sẹ́yìn wọ́n máa pa yín ni. What is your problem? Honorable Dabiri Erewa also proposed the establishment of a diaspora plaza, which she said would serve as a hub of Nigeria abroad to connect, engage with the government officials, and learn about opportunities within the country. She said, I hosted them. In fact, I didn't rest in December. My house turned into a hosting venue because they were all coming. Ẹ má ṣe yẹn, mi like it. Màámi Àbíkẹ́. Irọ́ díẹ̀ wà ńbẹ̀. Bí gbogbo ò bá jẹ́ irọ́, but díẹ̀. Ṣé ẹ host wọn ní 2 years ago àbí 3 years ago or 4 years ago? Kò ń ṣe torí pé pẹ́pẹ́ Kẹ́mi Badenoch òun lẹ ṣe host Joshua. Ṣé ẹ ṣẹ̀ṣẹ̀ ń discover pé Anthony Joshua boxer ní ògo Nàìjíríà ni? Ṣé àtijọ́ tó ti ń dún? Ó ṣe wá jẹ́ December last year yìí lẹ wá host ẹ̀. Abẹ́rẹ́ pé mi ò rí fídíò, mo rí everything. Mi kàn sọ̀rọ̀ lé lórí ni torí mo mọ̀ pé ẹ fi ṣe pẹ́pẹ́ dẹ̀ fún Kẹ́mi Badenoch torí ó trash yín dànù. Ẹ sún. Lórí tẹ́ ń jó, ṣe bínú lẹ́yìn lẹ ti host ẹ̀. Some of them are getting into local communities, local businesses. Even now, the most impressive one that we worked with, they want to start training young people in digital technology. Ṣẹ́tìrí wípé àwa diaspora, àwa la gbé Nigeria. Without us, kò sí nǹkan tó ń jẹ́ Nigeria mọ́. Economically, everything, every way. Politically, wọ́n tún ti fẹ́ wá kó bọ̀wọ̀bọ̀wọ̀ sí wa lọ́wọ́ labroad. Sobe ọmọ Nigeria in diaspora. Sobe. Wọ́n ti plan. Bọ́n ṣe máa gba ìbò lọ́wọ́ wa ní diaspora. Ẹ ti rí wọ́n ti bà ayé Nàìjíríà jẹ́. A tún ti rescue lọ́wọ́ wọn. A tún wà bí agbé ẹrù Nàìjíríà sórí. Wọ́n tún ti fẹ́ wá ju okùn sí wa lẹ́sẹ̀. Kò sí wàhálà. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ní òní yé bẹ́yẹ. Ẹ máa sọ pé kò sí nǹkan tó bá dì ńbẹ̀. Ẹ jẹ́ káwa náà máa dìbò. He wants that allowing Nigerians in the diaspora to vote. He wants that allowing Nigerians in the diaspora to vote without reliable data and system in place could have grave consequences. The lawmaker said it is a question, and I answer both in Canada and South Africa, where I met Nigerians there. We must tell ourselves the truth. We must get properly organized before we open up to people voting from outside Nigeria. Let us manage our own election at home first before we add diaspora voting. This is how they are. Okay, nísìn tí ìwà tèmi tí Nigeria government ti wá jẹ́ ká mọ̀ pé àwa we are the pillar. Nigerians in diaspora are the pillar that gripped Nigeria tó sì ṣe stand. Without us, politically, wọ́n fẹ́ wá involve wa báyìí. Economically, gbogbo ẹ̀kálì, we are the one. Tí nǹkan bá wá ṣẹlẹ̀, tá bá wá fún yín láìdá, come to Nigeria. Kò sí kan, ó lè understand nǹkan tó ṣẹlẹ̀ nínú Nigeria. Àwa tá ń gbé bẹ́ẹ̀ la, àwí gbẹ́nu dúró. Ó ti gbàgbé pé ibẹ̀ yẹn ládàgbà sí tó forí wá sọlẹ̀ sí. Tá dẹ̀ ṣe ń wá sábrọ̀d náà, là ń ṣọ́tù Nigeria là ń lọ là ń bọ̀. Bá àti èdè ọ̀pọ̀lọpọ̀ bá máa lọ máa bọ̀ every now and then. Kò sí many things tó ṣẹlẹ̀ nínú Nigeria. Àwa táwa diaspora nígbà táwa ti mọ̀ ẹ̀yin tẹ́ yìí wà ń bẹ̀ lé ẹ̀gbẹ́ lẹ́yìn ẹ̀ mọ̀. Irú ìfẹ́ wo ló tó kù tó yẹ ká show sí yín?
lẹ́yìn ẹ̀yin Nigerian citizen nísì tó yẹ kẹjẹ́ kájọ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwa diaspora ṣe rò ipa fẹ́ tì yín fún yàjẹ́ ni tá bá ń fún yín ní àwọn ìdí àgbésẹ̀ tó yẹ ká gbé a rí àwọn nǹkan kan níbi tá a mọ̀ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ò fẹ́ ká apply ẹ̀ ká lè kúrò nínú ìgbèkùn ká lè rí ayé yín gbé ṣé àwa yẹn ló yẹ kẹ́ kọjú sí kò dẹ̀ tí ì pẹ́ o wàhálà ẹni tó gbẹ́ kòtò tí gbẹ̀jì ẹni tó sì kó sínú ẹ̀ kò kàn lápá débi tó máa kán lẹ́sẹ̀ àì lè ṣe nǹkan kan ayé sì wà fún ìwà àtẹ̀mí láti tọmọlúàbí wa ṣe mo wá fẹ́ kẹ́ jọ kó má dàbẹ́ ní pé gbogbo àtẹnu mi ni níbi comment section tó bá dé di pé dandan ní láti pè mí pé ò fẹ́ kọ́ síbi comment section mo fẹ́ kí ni solution tí o rò wípé àwa tá wà ní diaspora Nigerians in diaspora kí lo rò wípé ó yẹ ká ṣe kí àwọn leaders wa back home tá a fi lè jẹ́ kó yé wọn wípé the way tó ṣe rúùlù Nàìjíríà àwa in support like fẹ́ kí ni solution tí wọ́n mọ̀ bá mi drop ẹ̀ síbi comment section ṣó wá rí fídíò yìí bá mi pín káàkiri gbogbo Nigerians in diaspora pátápátá especially Yorùbá bá mi pín sí ìlú Nàìjíríà bẹ́ẹ̀ kí wọ́n lè mọ̀ wípé iṣẹ́ ni àwa tá a wà labroad iṣẹ́ là ń ṣe without us ọ̀pọ̀lọpọ̀ àti páyín. Yes, every now and then la fi ń dáwó send gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ tá a dẹ̀ mọ̀ rí tá à ń fún ní nǹkan kò síyàn kan tó máa rí lọ́jọ́ kan tá sọ wípé mi ìmọ̀gbà tó máa ríyàn tó ń bọ̀ láti ilé o mo dẹ̀ ní irú 5 naira o bí yá wọ́n lè wá bá mi gbà kán bá mi fún ẹ ṣe ò lè rí bó bá tún lọ lé gan tó bá tún kí wọn irú bẹ̀rẹ̀tì ọ̀pọ̀lọpọ̀ àti tó bá ti lọ kó fún mi bẹ̀rẹ̀tì tó bá ti lọ glasses ẹ mo fẹ́ o tó bá ti lọ kíní kò wúlò fún o a ní kò fún wọn á gbà ẹ láti wọn á gba pàǹtì ẹ tó bá ó tó stage gan fẹ́ lè sọ pé jẹ́ ká fi straw fa ẹ̀jẹ̀ tó bá dé abroad wà lọ gbà ẹ̀mí they will never give anything back to us the only thing tó mọ̀ ni mu wá Ọlọ́run má jẹ́ ká ṣiṣẹ́ kú ọmọ Yorùbá ọmọ Nigerians mélòó ló wà labroad tó ń lọ fún holiday iṣẹ́ àṣekúdórógbó ẹni tá bá tún fún wa ní holiday níbi iṣẹ́ a tún máa wá èèyàn tó jẹ́ wípé a tún fẹ́ lọ gba iṣẹ́ ṣe téèyàn yẹn fẹ́ lọ holiday àìmọye tó ń collapse níbi iṣẹ́ àìmọye tó jẹ́ wípé marriage ẹ ti pack up ẹ kàn ń bú wa ní ẹ̀mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ kì í ṣe pé ó wù wá bẹ́ẹ̀ iṣẹ́ ìní kò jẹ́ ká ní time fúnra wa débi tó máa ní time fọ́kọ àbí ọkọ á ní time fáya débi tó máa ní time fọ́mọ àìmọye wa train station láti máa exchange ọmọ láti máa exchange this and that Monday to Friday ọkọ àti ìyàwó mi wọn bára wọn pàdé báyìí ó di weekend kan tó máa ó tọ́jọ́ mẹ́ta ṣe dáadáa ni you don't know what we are going through in abroad you think ó rosy gan kò sí wàhálà mi ní fẹ́ kí fídíò igun jù orúkọ tèmi ò yí padà rárá yẹyẹ dára kó wé kòkòkò àsìkò ti tó gbogbo Nigerians diaspora ẹ̀yin èèyàn mi tajọjọ́ ọmọ Yorùbá ní diaspora ó ti yá ṣé ká fọ́ọ̀mù gúrùpù ni kí ni ká ṣe ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mọ ìyá ara wa ká fi sọ jẹ́ kí Nigeria government kí wọ́n mọ̀ wípé yes ìkan gbòógì la jẹ́ nínú Nigeria nǹkan tá a bá fẹ́ wọ́n dẹ̀ ní láti bá wa fẹ́ àwọn ò dàbí àwọn Nigeria masses tán ti finish tí wọ́n bá dẹ̀ wá kọ̀ tí wọ́n bá jẹ́ wa ní òhò a ní baba ńlá opportunity láti treat fọ́kọ̀pù wọn yàtọ̀ fáwọn tó wà lé tó ti finish ṣebí wọ́n láwọn travel wọ́n bọ̀ a lè competition many one of them tó bá wá ṣó ti rí àìmọye wọn tó wá tán pariwo lé lórí tó disgrace we can do many things a lè rescue many things a lè ṣe ju ìwọ̀nba tá à ń ṣe tẹ́lẹ̀ lọ. Don't come for me o wọ́n sọ pé mo mú àdíà mi ti ń le jù mo ti ní ẹ má jẹ́ má ìdí àwà ẹ̀kan tó máa ń sún mi lọ́rọ̀ yín nìyẹn mo ti ní ẹ má jẹ́ má ìdí àwà kẹ́ ẹ drop idea sí ibi comment section àbí kẹ̀kẹ́ pè mí kẹ́ sọ ṣùgbọ́n gbà tẹ̀dẹ̀ ti jẹ́ kí n mú díẹ̀ lẹ́nu náà báyìí sí ó ti ga jù ṣé idea yẹn ṣáà ti le jù ó sì wà rẹ̀ amendable àbí ó wà òkè tọ́ orúkọ tèmi ò yí padà ó bá rí bákan náà lọ́dọ̀ yín yèyé dára kò wé ni mò ń jẹ́ kó support brand mi kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀ ó yá ó fẹ́ kí n bẹ́ẹ̀ ó yá gbà òṣùbà ni mo gbé fún ọ ó yá support brand mi bá mi subscribe máa bá mi fọwọ́ kún brand máa bá mi share bó bá dọ́dọ̀ ẹ̀ bá mi share káàkiri kó jẹ́ kó go viral kì í ṣe wípé bí anything information náà ni mo sọ má sì gbàgbé láti bá mi like video bá mi thumb up kó o sì bá mi drop comment ẹ̀ sábẹ́ video yìí ire o ire kàǹkà.